Ìgbà tí mo kọ́ fúyè mi dẹ́ni kò mọ̀ mí. Ọwọ́ tó dé o. Oyè. Dre, báwo rọ kánà mi gbé ẹ? Ìgbà yẹn. Wọ́n fẹ́ gbórí yẹn, wọ́n fẹ́ gbórí yẹn. Kúnlẹ̀ ọ̀fọ̀ ọ̀dọ́rọ̀ mi kú kẹ́rẹ̀ mú kí ẹ. Àwọn tó gbogbo láyé ọ̀la. Ọ̀rẹ́ tó ṣùgbọ́n lẹ́yìn ìjà kì í. Akọ́lẹ́dé sáyìí mọ́ kẹ̀kẹ́ bàbá sórí àlùdó kí lọ́wọ́. Oníwèrè tó wà lọ́wọ́ lọ. Òṣùpá ò lè mú ìlọrùn lẹ́yìn mú ìlọrùn tiwantiwa. Ọwọ́ àwọn èèyàn travel. Ọwọ́ lórí. Wọ́n travel. Okay. Wálé. Lóye. Let's go. Let's go. Ìgbà kan